Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, nílé, lóko, ní gbogbo ohun tẹ́ ti ń gbọ́ wa. A ní ká tiẹ̀ fàkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn wa tó ń tẹ́tí sí wa nílé lóko, àwọn tèèyàn wa ní Canada, àwọn tèèyàn wa ní London, àwọn tèèyàn wa ní Amẹ́ríkà àti l'Ábùjá, l'Ékòó, ní gbogbo ibi. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé púpọ̀. A dúpẹ́ fún gbogbo ohùn tẹ́ tí ń tẹ̀ sí wa àtàwọn ìbéèrè tẹ́ ń béèrè. Ẹ ṣeun, Olúwa á nífẹ̀ẹ́ tiyín náà. Ohun tá gbé yẹ̀wò lénìí ni àwọn nǹkan tó wà nínú ilé. Kí ni àwọn nǹkan tá máa rí nínú ilé? Tá bá wọnú ilé, àwọn kí ló wà ńbẹ̀? A kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ilẹ̀kùn, torí mo gbàgbọ́ wípé ilẹ̀kùn lá kàn ká tó wọlé. Ilẹ̀kùn, ilẹ̀kùn. Ìkejì tá tún rí tá bá wọnú ilé, á rí ìjókòó, ìjókòó, ìjókòó. Kí la tún máa rí? À á rí àga tìmùtìmù, àga tìmùtìmù. Lẹ́yìn àga tìmùtìmù, kí la tún lè rí? À á rí aago, aago. Lẹ́yìn aago, kí la tún lè rí? À á rí tábìlì, tábìlì. Àwọn nǹkan wo ló tún wà tá tún lè rí? À á rí kọ́kọ́rọ́, ìyẹn kọ́kọ́rọ́ tí a fi ń ṣílẹ̀kùn. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ ká tún máa wo nǹkan míì tẹ́ fẹ́ ká dárúkọ nínú ilé. Ẹ ṣé púpọ̀. Ó dàbọ̀.